ẹ káàbọ̀ sí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ́ ń rí wa, ẹ like kí ẹ subscribe kí ẹ lè máa jẹ́rú àǹfààní yìí nígbàkúgbà tá a bá ti post fídíò. Ìbéèrè ni o, orílẹ̀-èdè wo ni wọ́n ti ń dìbò tó ń dogun tó ń di wàhálà báyìí? Ogun ni, ilẹ̀ Yorùbá dẹ̀ ni. Ṣé wọn ò kí ń dìbò ní north ni? No, ṣé wọn ò di governorship election ní north ni? Ó ṣe pé tó bá ti fẹ́ dìbò nílẹ̀ Yorùbá, Hausa tó jẹ́ APC á wá, Hausa tó jẹ́ NDC á wá, apá bí ọ̀nìyàn ó kúrò ní Cross River, ó wá sọ́ṣun. Bí gọ́vnà aláìmọ̀wọ́nká Ẹdó bóun náà ṣe wá nìyẹn, wọ́n ṣe ilẹ̀ Yorùbá ní gbogbo wọn tí wọ́n máa wọ́n ń pàdé. Kí ló dẹ̀ fà á? Àwọn adarí wa. A ní ìṣòro kan nínú ìlú yẹn o, àwọn adarí wa gangan ní ìṣòro wa o. Àwọn ni wọ́n máa ń kẹ́ran mérò látàrí òṣèlú. Nínú òṣèlú yìí, àwọn àti Haúsá wọ́n máa rẹ́, wọ́n máa di pàdí. Tó bá ti jẹ́ pé ẹgbẹ́ òṣèlú APC àbí ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan tọ́jọ́ wa, wọ́n máa di pàdí, wọ́n bá pa ọmọ ìyá wọn tọ́kọ̀ kan wọn. Ibi tí ìṣòro ti wọlé Yorùbá nìyẹn. Wọ́n ẹ̀ṣẹ̀ máa ṣe o. Ọmọdé ò bá bá ìtàn àbá àrọ́bá láti bẹ̀rẹ̀ wá bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Ọjọ́ ọ̀la fẹ́ wá bọ́ nínú gbogbo wàhálà yìí. Àwọn tó jẹ́ adarí títí wa nílẹ̀ Yorùbá, àwọn gọ́gọ́gọ́gọ́gọ́gọ́, àwọn ló ń ba ilẹ̀ Yorùbá jẹ́. Ṣèbí nítorí òṣèlú báyìí wọ́n ń wọlé, wọ́n lọ yin àwọn ènìyàn. Ṣé ọmọ Ìgbò ló wá ń yìn wọ́n ni? Ṣé ọmọ Fúlàní ló ń gbé ìbọn sílọ́ tó wá yin àwọn èèyàn ni? Ẹ wo ẹni tí wọ́n rán wá láti Èkó yẹn, ṣèbí ọmọ Yorùbá ni? Ẹni tí wọ́n rán wá láti Èkó pé kó wá pa spíkà, ṣèbí ọmọ Yorùbá ni? Torí owó ó ti gbowó tiẹ̀ sọ́wọ́. Tó bá dẹ̀ padà sílé bá àtìyàwó àtọmọ wọn máa kí bàbá káàbọ̀, bàbá wọn ti lọ bí iṣẹ́ ó ti dé, àbí? Owó ẹ̀jẹ̀ bó tẹ̀ ṣe ń bọ̀ ó lè jẹ́ klọ́ọ̀bù ló máa yà sí, anáwó yàfìyàfì. Àwọn lè máa dé klọ́ọ̀bù, àwọn náà máa ná owó ńláńlá, bẹ́ẹ̀lì náà máa ń gbé kalẹ̀ lójú agbo. Owó ẹ̀jẹ̀ ọlọ́lọ́bọye millions of naira tó ti gbà sọ́wọ́ bẹ́ẹ̀ yẹn, ọwọ́ tó wá bá a. Ọjọ́ ò wá ní ìlú fẹ́ dá. Òṣèlú bó ba ọpá, bó ba ògùn lẹ́sẹ̀. Ará ìlú ò ní lè rìn síbi tó wù wọ́n. Pápápápápápá bó ṣe ń yìn nìyẹn. Bó ṣe ń yìn nìyẹn. A sọ wípé kò sétò ààbò insecurity. Gbogbo àwọn tí wọ́n wá ń jáde àpá bíọ̀, wọ́n jí ọmọ gbé lọ́ṣùn, ṣó débẹ̀? No, ìgbà tí wọ́n kó àwọn ọmọ Ẹdó, òkè bẹ́ẹ̀ náà nífẹ̀ẹ́ APC tó Ẹdó ọmọdé ọ̀pọ̀ ọlọ̀, ṣó mẹ́nu bà ọ̀rọ̀ ìjínigbé tí wọ́n jíyàn gbé lọ́yọ̀ọ́? Àpábíọ̀ ṣó dárúkọ ìjínigbé tí wọ́n jí àwọn èèyàn gbé nínú National Assembly? Ṣùgbọ́n nígbà tó ti wá di ìgbà election, gbogbo wọn mọ̀nà ilẹ̀ Yorùbá. Wọ́n délẹ̀ Yorùbá àbí wọ́n délẹ̀ Yorùbá? Torí ìbò bí tó ti ń rí wọn nìyẹn. Nítorí ìbò ẹ máa rí gbogbo wọn máa péjú pésẹ̀. Ṣùgbọ́n tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí ará ìlú ẹ̀ ní rí wọn, àti ẹ̀ ti sọ nǹkan yẹn gan. Ṣebí presidency wọ́n ní agbẹnusọ, wọ́n ní mídíà. Ọjọ́ wo ni nǹkan ti ṣẹlẹ̀ sí ará ìlú kẹ́rí pé kí wọ́n sọ pé àwọn sọ̀rọ̀ nípa ẹ̀? Wọ́n á ṣe bí ipa wọn ò gbọ́. Ṣùgbọ́n báyìí gbogbo ìròyìn tó ń jáde back to back lórí election, ẹ lọ wo ọ̀dọ̀ wọn bí wọ́n ṣe ń gbé back to back. Ṣùgbọ́n ará ìlú ò ní ètò ààbò, kò sí omi, kò sí iná, wọn ò ní dárúkọ ẹ̀, wọn ò ní mẹ́nu bà. Wọ́n ti máa sọ fún yín pé ṣebí Báyọ̀ Ọ̀nànúgà sọ about 2 months ago, ó ní there is no hunger in the land. Ó ní kò sí ebi nínú ìlú. Àwọn èèyàn kan bàbá rẹ̀ Tinubu ń lọ sí mọ́ṣáláṣí ní ọjọ́ kan ní Èkó, ní wọ́n ń ga ẹ̀kọ́ sọ pé ebi ń pa wá o. Ó ní since then, ó ní wọ́n dẹ̀ sọ dorin. Ìyẹn kì í ṣe pé bóyá ebi ń pa àwọn èèyàn. Ó ní bọ̀bọ́ kan ló kọ̀ sọ ńgbà tó rí mọ́tò ààrẹ lẹ́kọ̀ọ́, kọ̀ sọ pé ebi ń pa wá o. Ó ní láti gbà yẹn, ó ní wọ́n dẹ̀ sọ dorin, kì í ṣe pé bóyá ebi ń pa ará ìlú. Ṣé ebi ń pa ará ìlú ni? Ebi ò pa ará ìlú. Ebi bá ń pa ará ìlú ni ṣé wọ́n máa tẹ́wọ́ gba 1,000 lọ́wọ́ wọn ni? Ebi ò pa ará ìlú o. Kò sí ibi ọ̀rọ̀ tó ń pa ará ìlú o. Àwa Yorùbá jẹ́ ká ronú ara wa. Now, kò sígbà tí ìbò ilẹ̀ Yorùbá ò ní pín sí méjì báyìí. Ṣèyí Mákindé ti jáde síta. Ó bá dogun kó lè dìjà kó dìjà kó lọ̀rọ̀ náà báyìí o. Ó ti wá lẹ́tìkẹ́ báyìí.
Ṣèyí Mákindé lákọ̀dédé rí fídíò tó ń jà ràn-ìràn ẹ̀ bí wọ́n ṣe kó yẹ́bẹ́yẹ́bẹ́ bọ́n ṣe kó flag ẹ̀ sọ́wọ́ ni wípé Ṣèyí for president, Ṣèyí for president. Ibo ni òun àti ààrẹ Tinubu fẹ́ ti ni wọ́n ti fẹ́ pàdé báyìí o, gbàgede ibo nìyẹn o, gbọ̀ngàn ibo ni wọ́n ti fẹ́ pàdé báyìí nílẹ̀ Yorùbá o. Irú orin wo là ń kọ sí gbẹ̀du yìí? Ṣèyí Mákindé o must go for president ni o, ó dojú ẹ̀. Ṣàǹgbá ti padà fọ́ báyìí, ó ti padà dojú ẹ̀ báyìí o. Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì kẹ́lẹ́kọ̀ọ́ kó kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́ ni lókù báyìí. Wọ́n ń yíra wọn ní àtàkọ́ọ̀dù àti APC gbogbo ẹ̀ ni wọ́n ń tara wọn, wọ́n ń ta síra wọn lójú ní mọ́tò APC kan náà lárí tó dá òòlù sára yẹn. Bàbá wa tó ní Tinubu kà bẹ́ẹ̀ ni òun ni wọ́n fi ọta ìbọn wọ́n fi dá òsì lára yẹn. Bọ́n ṣe ń yíra wọn nìyẹn o. Ní Ọ̀ṣun báyìí ó dọjọ́ Sátọ̀dé kó kálukú tó mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Grace of God, Ambo will be sworn in as the elected governor of the state. Thank you. Ibi tó ti ń ta ọtí yẹn wọ́n ti spray mọ́tò yìí báyìí wọ́n lè gba àwọn náà wọ́n lè spray gbogbo òkè àti ilẹ̀ everywhere ibi bọ́ǹsì afẹ́gun bọ́ǹsì yẹn báyìí ìgbà tá à ń bọ̀ láàyè pé Ọlọ́run ló tẹ̀yẹ pé kí ọ̀ sáré bọ́ sẹ́yìn báyìí ìgbà ti kú dànù ní Ọlọ́run ló yọ wá o. Ẹ fẹ́ dìbò ní. ẹsẹ̀ kan ẹsẹ̀ kan ló wà báyìí o ìyẹn dírẹ́fà yẹn. pé ẹni adé ò sọ̀rọ̀ gbogbo wọn mọ̀ pé sọ̀rọ̀ ni mí wọ́n mọ̀ pé mo fara pamọ́ dọjọ́ òní ni ọjọ́ òní ti wá dé mo fi Ọlọ́run ọba búra mo tún fi Jésù Kristi búra àwọn tí ò bá ń ṣe APC kó má jáde lọ́dọ̀ nìyí ẹ̀bẹ̀ ni mo bí bẹ̀ wọ́n ìwọ tó bá sọ pé òní gbọ́rọ̀ sí wa lẹ́nu àti sọ fún yìí o gbogbo unity odò ọ̀tún pátá APC lónìí. ẹ bá aṣọ gbẹgbẹdùn mi ò ní tẹ́ ìmú ẹ o ọmọ kékeré mi sí mi. Ẹni tó ń sọ̀rọ̀ yìí òun ni ó rán arákùnrin yìí níṣẹ́ gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé jáde. Arákùnrin tí wọ́n ní ó fẹ́ lọ pa spíkà Ẹni Adé bí wọ́n ṣe kọ sí ìròyìn nìyẹn. Ẹni Adé òun ló rán arákùnrin tọ́wọ́ báyìí níṣẹ́. ìwọ kí lorúkọ ẹ ló ní kíni láti bèrè ti gbé wa ta ló tẹ̀lé wa ilé wa ṣe bí báyìí. mo ń bá ṣiṣẹ́ ní ilé mi. kí ló tó wọṣọ ọlọ́pàá tẹ́ ń pè láyé ọlọ́pàá. NFSS ni mí àjọ wà ní NFSS. ẹsẹ̀ ní NFSS wà ní Ọ̀ṣun ni tó wà lọ́ṣun ni níbo ló wà. níbo ló wà. gbogbo tí mo ti rẹ̀ wọ Ajalu. Ẹ̀yin ènìyàn bá wa máa de àwọn ọ̀rọ̀ tí wọ́n ń bè lọ́wọ́ arákùnrin yìí o kì í ṣe ọlọ́pàá o dẹ̀ wọ aṣọ ọlọ́pàá wá sí Ọ̀ṣun. No, ìlú tẹ́ ń sọ wípé wọ́n ń ṣiṣẹ́ leléyìí o. À ń sọ̀rọ̀ nípa safety àwọn ènìyàn, security. Ẹni tí kì í ṣe ọlọ́pàá torí pé wọ́n rán níṣẹ́ agbanipa ó wọ aṣọ ọlọ́pàá láti Èkó wá sí Ọ̀ṣun láti wá yìnyàn láti yìn ní nǹkan òun náà lè rí lọ́wọ́ ẹ̀yẹn pọ́ǹpì tó gbé sọ́wọ́. Adẹ̀ ní ìlú ń tẹ̀síwájú, adẹ̀ ní wọ́n ń ṣe iṣẹ́, adẹ̀ ní bàbá ń ṣe bẹ́bẹ́, wọ́n ń ṣe bẹ́bẹ́ gidi, ara bẹ́bẹ́ tó ń ṣe náà lélẹ́yìí o. Àwọn náà ló ní àwọn ọmọ wọ̀nyí, APC náà ni wọ́n. Àwọn náà ní àwọn ọmọ tó ń produce lélẹ́yìí. Ọlọ́run ló mọ ọdún tó ti ń lo àwọn eléyìí, Ọlọ́run ló mọ ọdún tó ti gbé àwọn eléyìí sínú ìlú. Irú arákùnrin yìí báyìí eléyìí ò lè máa jẹ́ àkọ́ṣe ẹ̀. Ó pẹ́ tán ti ń lò, ó pẹ́ tó ti lọ bá wọn ń pààyàn kiri. Tó tẹ́ bá ti rí ojú ẹ̀ dẹ̀ rí pé eléyìí àwọn ẹlẹ́gìrì gidi ni. Àwa sọ wípé kò sí ètò ààbò nílẹ̀ Yorùbá. Ṣé pé kì í ṣe Fúlàní nìkan ni ó ń kógun ja ilẹ̀ Yorùbá? Àwa gangan fúnra wa afogun ń jara wa. Àwọn adarí wọ́n fi ogun ń jara ìlú. Látàrí ipò, owó, political ambition wọn ni wọ́n ń lé mú kiri. Kí ló dé? Ẹ ṣe fẹ́ everybody sílẹ̀. Ṣé bí democracy lẹ́ni ẹ̀ ń ṣe àbí? Kì í ṣe ìjọba àwarawa tiwantiwa ni wọ́n ń ṣe ni. Kì í ṣe democracy ni, ṣe ìjọba ológun ni. Ẹ jẹ́ kí everybody dìbò fẹ́ni tó bá wù náà.
wá ẹ̀ tipátipá ẹ wo ọ̀rọ̀ arákùnrin tó ní kó declare lé nìyẹn báyìí owó wọ́n ti fowó rà yẹn ọlọ́run ló mọ condition tí wọ́n gbélé yẹn lórí ọlọ́run ló mọ condition ọlọ́run ló mọ agreement tó wà láàrin wọn kí yẹn tó jáde ṣé dandan ni London democracy ẹ̀dẹ̀ ń tẹ ẹ̀tọ́ abẹ́mọ̀ wípé right àwọn ará ìlú lẹ̀ ń tẹ̀ mọ́lẹ̀ yìí ẹ̀ ń tẹ ẹ̀tọ́ ará ìlú mọ́lẹ̀ ẹ̀dẹ̀ máa sọ pé when you see something say something nígbà tẹ́ ẹ̀ ń tẹ ẹ̀tọ́ ará ìlú mọ́lẹ̀ ẹ̀ jẹ́ kí ará ìlú dìbò fẹ́ni tó bá wù wọ́n bẹ́ẹ̀ ṣe ń yìn wọ́n kiri bẹ́ẹ̀ dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ kiri bẹ́ẹ̀ lẹ̀ rán àwọn jàǹdùkú yín ẹ wo ẹni tó pera àwọn ní arúgbá obìnrin tó ń sọ wípé anybody bá jáde lọ́jọ́ ìdìbò àwọn máa gé ìka ẹ̀ obìnrin bí wọ́n tẹ̀ ń pè ní arúgbá yẹn in fact kò tẹ̀ sound well at all wọ́n ń pè ní arúgbá yẹn túmọ̀ sí wípé ó ti rúgbárí lọ́sùn yẹn túmọ̀ sí wípé oníṣẹ̀ṣe ni àbí torí ó ń sọ ó ní ibi ọdún ifá lòun ti ń bọ̀ ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu ẹ̀ mi mọ̀ pé arúgbá ọmọ ìta ti wà o ẹ wò nǹkan tó sọ àtọbìnrin àtọkùnrin wà á máa rí obìnrin míì bó bá ṣe máa ṣe gan máa pé ṣé obìnrin náà lélẹ́yìí wọ́n ti sọ wọ́n di ìdàkúdà àwọn ọmọ tí wọ́n nǹkan tí mo fẹ́ yẹ kí ará ìlú máa ronú lélẹ́yìí àpapọ̀ jùlọ ọ̀dọ́ àwọn ọmọ títí wọ́n ò lò wọ́n bó ṣe ń lo ẹ̀yìn yìí o ẹ wo ìyàwó Ṣèyí Tinubu tó bá ń jáde ìjẹ́ ẹ rí kó máa ṣe báyìí ìyàwó Ṣèyí Tinubu ẹ ti rírí kó bọ́ síta ṣùgbọ́n ọmọ mẹ̀kúnnù àwọn ni wọ́n sọ di street girl street boy wọ́n bayé wọn jẹ́ ọmọ ọlọ́mọ làárọ̀ ṣe dé tòrútòrú irú sísítà yìí báyìí ẹjọ́ ẹ lè bá irú èlò lẹ́mọ̀ tán ni wọ́n máa gbé fún báyìí bó ṣe wà yẹn wọ́n lè má fún ju 50,000 bẹ́yẹn báyìí tó bọ́ sáàrin ìlú tó ń kápá sókè àwọn máa gé ni àwọn tó bá jáde ẹ má lọ jáde o a máa gé kàyín a máa bẹ́ kàyín ni o níta gbangba obìnrin àwọn lè dẹ̀ lọ́kàn lé náà báyìí o àrò bẹ́ẹ̀ àrò bẹ́ẹ̀ àwọn ọmọ tí wọ́n fi owó ń tọ́ wọn owó tó yẹ kí wọ́n fi tọ́ kẹ́yìn fi tọ́ àwọn ọmọ tiyín kán fi ṣe ohun mèremère sínú ìlú àwọn fi ń tọ́ ọmọ títí wọ́n ń báyé títí yín jẹ́ ẹ̀ẹ́dẹ̀ ronú ara yín bẹ́ẹ̀ bá ti ṣe léyìí kiri street báyìí láàrin ìgboro ó pẹ́ jù oṣù méjì ẹ bá ti owó yẹn báyìí tó bá ti kó fún yín ó ti tán jẹ́ kó padà wọlé bóyá àwọn tẹ́ ẹ rí àpábíọ̀ tó lò wá ń dìklẹ́ àtàwọn tọ́jọ́ kó sòdí yìí báyìí bóyá ẹ máa rí lọ́ṣùn bóyá ẹ máa rí nílẹ̀ Yorùbá ó dé ìlú ẹ̀ gan ni tó bá ti lè dìbò tó ti wọlé báyìí nìyẹn wọn ò bá pa yín tán nínú ìlú kò kàn wọ́n mọ́ wọ́n ti dá Àbújá àpè ìdàlọ́rọ̀ wọn tó gbẹ́kún ọmọ wọ́n ti lọ ó ti di another 4 years tó bá ti kù fẹ́fẹ́ ẹ lè rí wọn kan tó bá kù oṣù kan tó bá ti kù 3 days 2 days ètò election ẹ máa rí wọn láàrin ìlú kílẹ̀tì àpábí ò ṣe wá láti oṣù tó kọjá kílẹ̀tì wọn ò kó wọn wá láti oṣù tó kọjá kó sọ pé kó wá campaign lọ́sùn ẹ lè rí wọn tó bá ti kù kínkín níbẹ̀ yẹn akówó dé wọ́n bẹ̀rẹ̀ sí ni máa fọ́n ọ ẹ báyìí ti gbà ọkọ̀ kan tẹ wà lánàá ẹ̀yìn ọkọ̀ ni wọ́n kó búrẹ́dì sí bí wọ́n ṣe ń jù ní wọ́n tó bá ní èèyàn ń ju oúnjẹ fún ẹran tó ń jù fún ẹdìyẹ wọ́n ṣe ń jù lélẹ́yìí àwọn adìyẹ náà wọ́n ń ṣàjẹ wọ́n ti sọ ará ìlú dàdìyẹ àwọn ọ̀bá sọ yín dàdìyẹ mọ́tò ò ní máa lọ lórí motion kò páàkì ó dẹ̀ ń ju búrẹ́dì ńlù yẹn dẹ̀ ń sátẹ̀lé ẹ̀ dẹ̀ ń tẹra yín mọ́lẹ̀ ẹ̀ dẹ̀ ń mú búrẹ́dì ṣé ni pé wọ́n ti sọ yín di ẹranko àwọn tẹ́ ń dìbò fún nìyẹn wọ́n sọ yín di ẹranko pátá wọn kà yín kó èèyàn tó tọ́ bá kà yín kó èèyàn ṣé kò yẹ kí wọ́n ní ètò fún yín ni yẹ kí wọ́n ní bí wọ́n ṣe kó má tẹ̀lé fún yín lówó tó wọ́n fẹ́ fún yín lóúnjẹ ẹ kò yẹ kí wọ́n fún yín pẹ̀lú ìbọ̀wọ̀ kì í ṣe bó ṣe ń fún ẹran lóúnjẹ ló yẹ kán ṣe máa fún yín lóúnjẹ ẹ̀ẹ́dẹ̀ ti máa tẹ́wọ́ kan wọ́n ti máa tẹra wọn mọ́lẹ̀ baálé ilé
wọ́n ti máa tira wọn. Agé kàyẹ́ ni o. Kàyọ̀ ní pẹ́ẹ́dẹ́lẹ́ lọ́jọ́ yìí. Abẹ́ ajé ní ọlọ́dún fani. Súnmọ́ bí arúgbà. Kò sábẹ́ náà. Kọ́ gbẹ́jẹ̀ sí ìdálẹ́ ẹ̀mí o. Arúgbà. Kò sọ́dọ̀ lẹ́kọ̀ọ́ náà. Arúgbà. Ẹ̀nà ó ṣe dáadáa. Ó ṣe dáadáa. Arúgbà. Ajá kọ́mọ̀ jáde o. Kọ́mọ wà rárá. Kọ́mọ̀ pé òun lè pé lọ́nà. Ajé àfẹnusẹ́ o. Ọlọ́sẹ̀. Ọmọ bá gbé àwọn jàmbá yín ló ṣe náà. ṣe rí gbólóhùn yẹn mi tẹ̀ kí fẹ́ ń gbọ́ kẹ́nìkan máa sọ wípé kí ẹlòmíì máa jáde ṣẹ́yìn nìkan lẹ nílùú ni ṣé APC nìkan ló ní ilẹ̀ Yorùbá ni tẹ́ máa sọ wípé kẹ́lòmíì máa jáde ẹni tó bá ti ń sọrú ìpèdè yẹn lẹ́nu illiterate pọ́nbélé ni jàǹdùkú lẹ́yìn olóṣèlú ni kẹ́lòmíì máa jáde ṣẹ́yìn nìkan lẹ nílùú ni no ṣé wọ́n òkè ńgbà tẹ mi mọ̀ bóyá irú ẹni tó pè lárúgbá yà mọ̀ bóyá ó lọ léèwé lóhùn náà ẹ bá mọ̀ ìtumọ̀ democracy ní máa sọ wípé kí ẹlòmíì máa jáde ìjọba democracy òun ló ń ṣe nínú Nàìjíríà kì í ṣe ìjọba ológun tẹ́ fi máa tẹ̀tọ́ ará ìlú mọ́lẹ̀ pé ẹlòmíì ò gbọ́dọ̀ jáde intimidation nìyẹn intimidate àwọn èèyàn nínú ìlú kan náà ní ilẹ̀ Yorùbá sí ilẹ̀ Yorùbá anybody kó dìbò fẹ́ni tó bá wù ẹ má fi tipátipá mú àwọn ènìyàn kí anybody kó dìbò fẹ́ni tó bá wù choice olúkálukú kó dìbò fún èwo lógún èwo ní wàhálà kí ló dé ẹ̀dẹ̀ fógun mọ́ àwọn èèyàn lọ́rùn ẹ̀dẹ̀ mọ́ àwọn èèyàn tipátipá ẹ̀dẹ̀ ń kógun jara ìlú lẹ́ni ẹ fẹ́ tú ìlú ṣe bó ṣe ń tú ìlú ṣe ní nígbà tẹ́ pé àwọn ẹ̀jẹ̀ tí ò ṣẹ́gun ẹ ti gbogbo àwọn ìṣẹ̀dá àwọn orí tẹ́ ti tẹ̀jẹ̀ wọn sílẹ̀ ṣé wọ́n máa súre fún yín ni tẹ́ ń pa wọ́n lọ́jọ́ àìpé nítorí ipò yẹn gan ṣé ẹ fẹ́ jù síbẹ̀ ni ṣé wọ́n sọ fún yín pé ipò yẹn gan ṣe permanent post ni ṣé tẹ́ bá débẹ̀ ní kúrò ńbẹ̀ mọ́ ni àbí kí ló tẹ̀ kí ní àròjinlẹ̀ tẹ́ ẹ̀ ronú lọ síbẹ̀ ipò tẹ́ ẹ̀ ń lé mú kiri tẹ́ ẹ̀ ń torí ẹ̀ ń para ìlú yìí ṣé ẹ̀ ní kúrò ńbẹ̀ mọ́ ni 4 years òpin ẹ̀ ètò bá dìbò fún lẹ́lẹ́kẹ̀ ètò bá wọlé gbẹ̀dà ó ní lọ́kì nìyẹn bóde wọlé àlọ́jòkó ẹ̀ ọdún 4 ni lẹ́yìn ọdún 4 tó bá padà wá tó bá wọlé dédé bóde wọlé dédé ọdún 8 ó parí ẹ wá nírò wípé lẹ́yìn ọdún 8 ilẹ̀ Yorùbá iná lè fẹ́ padà wá o wá ẹ̀tẹ́ máa wá pa àwọn ènìyàn nítorí ìbò ọjọ́ kan nítorí ipò ọdún 4 tẹ́ fẹ́ jókòó sí tí kì bá ṣe pé wọ́n lọ ń jẹ́ pé àwọn eléyìí ń sin ìlú ni tó bá yẹ pé òṣèlú ni wọ́n ṣe tí kì í ṣe pé ọ̀jẹ̀lú ni tí ó tó pé à ń para wa lé lórí ni tó bá yẹ pé ní gbogbo àwọn European country bí wọ́n ṣe ń ṣe òṣèlú wọ̀nyẹn lẹ́yìn ń ṣe ni ṣe é máa para yín ni nígbà tí wọ́n pé ẹ lọ ń jí owó national cake ni ẹ lọ ń jí owó ń bẹ̀ ni ẹ sin ará ìlú ẹ ṣe kọ̀ọ̀kan sínú ìlú tẹ́ ẹ bá ń ṣe kọ̀ọ̀kan sínú ìlú tẹ́ ẹ lọ tẹ́ ẹ ń bọ̀ tí kì í pé ẹ kọ̀ dágbádá bolẹ̀ sínú National Assembly ẹ̀ ń gba owó wardrobe allowance ìgẹrun allowance newspaper allowance fuel gbogbo allowance láyé ilẹ̀ ń gbà èló ni wọ́n ń san fún òṣìṣẹ́ èló ni ológun ń gbà àwọn ológun ẹlòmíì ti wà nínú igbó 10 years kò tí fojú kan òbí ẹ̀ kò tí fojú kan ẹbí ẹ̀ ń fún wọn ní say 50,000 wọ́n ní wọ́n increase ẹ̀ sí 100,000 yẹn wọ́n ti bẹ̀rẹ̀ sí san ṣó ṣe ń gbọ́ sétí ẹ̀yin tẹ́ jẹ́ chairman tẹ́ ń jẹ́ speaker tẹ́ ń jẹ́ senator ṣàkàṣàkàlẹ̀ fi ń gbowó millions of naira lẹ́ ń gbà àwọn tó wà lójú ogun tẹ́ kó wọn sí igbó Sambisa tí wọ́n ti sọ wọ́n dá láàbò ara èyí tí wọ́n ti pa ló ti pọ̀ jù bẹ́ẹ̀ bí wọ́n dẹ̀ pa wọ́n lójú ogun kò sí wípé nǹkan báyìí lẹ fẹ́ ṣe fún òbí wọn o àwọn ọmọ wọn wà ńlẹ̀ wọ́n á di ọmọ òrukàn wọ́n á di ọmọ aláìní bàbá
ẹ wá ní insecurity wà nínú ìlú. Báwo ni insecurity ò ṣe ní wà? Àwọn ọmọ ológun tí wọ́n ń dà ńlẹ̀ yẹn tí bàbá wọn ń kú sójú ogun yẹn tẹ́ ẹ̀ ń mójútó wọn yẹn ìgbà ó ní wọn ní district boy. Wọ́n rí yahoo wọn ò ní rí yahoo. Èyí tẹ̀yìn ṣe ojú yahoo lọ àgbà yahoo tó yẹ pé agbádálẹ̀ yìí fi ń yahoo ti yín. Àwọn ìka. Wọ́n yọ àdáwà ní wọ́n sáyìn ládàá lé náà ní àdánù lọ́wọ́ wọn yẹn o. Ìpínlẹ̀ ó yìnbọn fáwọn èèyàn nílé nítorí ìbò ó ga o. Ẹ̀rí báyìí. wọ́n ti ẹ̀mí ni mi gan ni gbogbo gíláàsì ilé mi náà ti fọ́ pátápátá ẹ ti gbọ́ báyìí yín ní káwọn kan lọ bẹ̀ nísìnyí kan lọ ṣe fídíò rẹ̀ nísìnyí kí n lè rí post nísìnyí ẹ rí. àwọn ọkọ̀ ya yín ti dé. Ẹ ti rí. àwọn ọkọ̀ ya yín tẹ̀sí láwọn ọkọ̀ ya yín. Wọ́n ṣe ń wá àwọn èèyàn lọ nìyẹn wọ́n lọ ń ẹ ti gbọ́ yìn báyìí. wọ́n ṣe ń wá wọn lọ lé nìyẹn kí ló dé kó bàa lè ku ẹ̀yin nìkan. Ṣé tí ẹ bá wá wọlé ṣé ẹ̀yin nìkan lẹ fẹ́ dá ìlú ṣe ni as APC. Bàbá Fádáhùn sí wọ́n ti ní wọ́n fẹ́ fi wọ́n ṣe scapegoat o. Jẹ́ ká gbọ́ fídíò wọn tó wà níbí. Àwọn international amnesty wọ́n gbèrò ìyẹn síta wípé àwọn máa fi bàbá yìí ṣe scapegoat. Tẹ́ ẹ bá wo orí tọ́mẹ̀ wa ẹ rí i pé ẹ máa rí àwòrán wọn ń bẹ̀. Wọ́n ní Fádáhùn sí Francis ìyẹn náà wà ń bẹ̀ ẹni kó tọ́ka sí nǹkan tó ti ṣe lọ́ṣùn o. Ṣùgbọ́n ìbò dé báyìí àtẹ̀ rírí ṣé ẹ ti rírí ni. Wọ́n wá kùsà lọ́ṣùn àwọn tó ń jẹ́ leléyìí. Federal road tó yẹ kó pass motion ẹ̀ sí National Assembly ńbẹ̀ yẹn kò rẹ́nu sọ o. Federal road lọ́ṣùn Ifẹ̀ kò rẹ́nu sọ o. ọ̀nà ò dá o kò kàn wọ́n. tó bá wá dìgbà ìbò wọ́n wá rántí wípé àwọn làwọn ṣe sínétọ̀ lẹ́yìn lórí. Kí ni àǹfààní sínétọ̀? Gbogbo sínétọ̀ ilẹ̀ Yorùbá kí ni àǹfààní wọn? Kì í ṣe stéètì kan o. Kí ni ipa tí wọ́n ti kó? Ṣé gọ́tà ni wọ́n ṣe ni? Ọ̀nà ni wọ́n ṣe ni? Ìwé kan tẹ̀lé pé okay o not for sale kan tẹ̀ ṣe ìwé exercise book láyé ìgbà yẹn a máa ń gba ìwé ní school ọ̀fẹ́ ni gọ́vnọ̀ á pín ìwé wọ́n á tẹ̀ wá wọ́n á kọ not for sale sí lára. So ṣe ìwé ni sínétọ̀ ṣe fún ọmọ iléèwé ni báàgì iléèwé ló rà ni ìwé kíkà ni wọ́n rà fáwọn ọmọ ni kò sí nǹkan tí wọ́n ṣe. Wọ́n náwọn jẹ́ sínétọ̀ àfẹnujẹ́ sínétọ̀ jẹ́ pé ìdílé wọn nìkan ló ń jẹ àǹfààní ẹ̀ sínétọ̀ jẹ́ pé kò sí ará ìlú kan tó jẹ àǹfààní wọn. Ìgbà ìbò wá dé àwọn máa pa ẹgbẹ́ olóṣèlú tó bá yàtọ̀ sí APC ní o àgbàlagbà lẹ́nu àgbàlagbà 74 years old man. Ẹ bè lọ́wọ́ bàbá yìí wípé níbo làwọn ọmọ ẹ̀ wà. Ọmọ ẹ̀ wo ló wà lọ́ṣùn? Bàbá yìí ọmọ bàbá yìí wo ló wà lọ́ṣùn? Bàbá yìí ọmọ ẹ̀ wo ló wà lọ́ṣùn o? Bàbá Fádáhùn sí Francis ẹni iléèwé wo làwọn ọmọ ẹ̀ ti lọ iléèwé lọ́ṣùn? Kó wá tọ́ka sí nǹkan tó ti ṣe lọ́ṣùn. Ọ̀ṣun election we will use Fádáhùn sí as example. Amnesty International wọ́n ní wọ́n máa lo Fádáhùn sí gẹ́gẹ́ bí àpẹẹrẹ scapegoat ló jẹ́ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tó sọ yẹn túmọ̀ sí wípé nǹkan tó lè mú sọ orú ọ̀rọ̀ yẹn níta kẹ́mọ̀ wípé many things dey happen underground Ọlọ́run ló mọ iye kan tó ti dánwò kẹ́yàn tó lè sọ yẹn níta wípé ẹ ṣe kámẹ́rà mi o wọ́n ti ń sọ wípé ẹ ṣe fídíò mi dáadáa o ìsá o lágbàlagbà àgbàlagbà àwọn eléyìí ṣàgbàlagbà wọn tó lé ṣé irú àgbàlagbà àwọn eléyìí ṣó tó lé àgbà wọn ò tó lé o àgbà wọn ń dà lúrú ni wọ́n dẹ̀ ní ọmọ grandpa gan ni wọ́n grandpa tó ń sọ ọ̀rọ̀ burúkú ní ìgboro ẹnu nítorí òṣèlú tẹ ìrántí àtúbọ̀tán yín pé àgbà ti dé sí yín àgbà ti dé ó ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ máa bá a lọ lélẹ́yìí 74 years old man bó tẹ̀yẹ pé bọ́ ṣe máa ń kọ́ nìyẹn wọ́n á jù yẹn lọ
bàbá yìí á ti máa wọ sí 80 years lóde ẹ bá ti rójú wọn ẹ mọ̀ pé wọn ń ṣe ọmọdé lóòótọ́ ṣùgbọ́n ṣé irú ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ṣó dáa àwọn international amnesty wọ́n ti wá ní àwọn àfi wọ́n jófin báyìí ní àná la rí pé àwọn ọlọ́pàá wọ́n invite wọn sí ọ́fíìsì wọn wípé ọ̀rọ̀ tí bàbá yìí sọ o wọ́n gbọ́dọ̀ gbé wọn wá sí iléeṣẹ́ ọlọ́pàá wọ́n gbé wọn lọ bẹ́ẹ̀ ni wọ́n ń jáde síta wọ́n ní AI ní irọ́ ti bayé wọn jẹ́ irọ́ àwọn adarí Nàìjíríà àmẹ́ tó parọ́ tó wọn wọ́n ní AI ní AI kọ́ AI náà ni lẹ́yìn tẹ wà láàrin èrò báyìí tẹ́ ẹ̀ ń sọ pé kán kámẹ́rà yín so ẹ̀rọ bíyá àwọn analog brain tó wà lórí yín yẹn ẹ̀rọ bó wà ní ayé digital la wà ayé kọ̀ǹpútà la wà ayé social media la wà tẹ́ ẹ bá sọ ní yàrá yẹn ẹ gbọ́n ta iṣó kẹ́ ẹ sọ nínú yàrá yín ẹ máa gbọ́n ta à ń bèlè ń tà sí à ń bọ̀sibọ̀sí ẹ sọ̀rọ̀ ní ìta gbangba ẹni AI kọ́ àwọn onírọ́ burúkú irọ́ ti bayé wọn jẹ́ àgbàlagbà tó ń pa irọ́ báwo làwọn lè ṣe fẹ́ túùlù ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá òun náà ló dẹ̀ ń rìpíìtì ara ẹ̀ mọ iye àwọn tí wọ́n ti fòṣèlú pa nílẹ̀ Yorùbá àwa ní ìlú òdà báwo ni ìlú ṣe fẹ́ dá ẹni tó bá fẹ́ ṣe gan wọn ò ní jẹ́ kó ṣe ẹni tó bá ní lọ́kàn láti ṣe dáadáa wọn ò ní jẹ́ kó ṣe because kánkọ́ọ̀sì ni wọ́n tó bá ti lè wọnú wọn báyìí tó ti wọ agbo òṣèlú ó ti darapọ̀ mọ́ wọn nìyẹn wọ́n ní kánkọ́ọ̀sì àfi bí ẹgbẹ́ ni kò sí ni kò ní ẹ̀mí kó jẹ́ pé wọ́n ló tutù jù láyé yìí kó jẹ́ pé ìwọ ló láàánú jù tó bá ti lè wọ àárín wọn ó parí ayé burúkú tó ń jẹ nìyẹn ayé ìyà ẹ jẹ̀yà yín látàyè lọ́dọ̀run ẹ lè máa wò pé ẹ sì ń jẹ ilọ báyìí gbogbo àwọn ẹ̀dá tẹ̀ ń tẹ̀jẹ̀ wọn sílẹ̀ gbogbo ìṣẹ̀dá tẹ̀ ń tẹ̀jẹ̀ wọn sílẹ̀ láìpẹ́ ọjọ́ ẹ̀jẹ̀ wọn á ké lórí yín á ké lórí àwọn àrọ́mọdọ́mọ ẹ̀yin ìka burúkú wọn àwọn àgbà yahoo fẹ́ pé ṣàkàṣàkà ni wọ́n fi ń kó owó agbádá náà fi ń kó owó òun rèé ìròyìn yẹn rèé o ká gbèsè tiwa. Country Director of Amnesty International Nigeria, Mr. Isa Sanusi, is supposed to be joining us this morning. Oh, I see him. Good morning, Mr. Sanusi. How are you? All right, so let's talk about the Osun elections. We've had so many disappointing situations. We saw the situation Mr. Pada was in. We heard about shootings. Toby was shot in his mother's shop. We've heard about so many disappointing things ahead of the Osun elections. Maybe you can talk to us a little bit about what it is that Amnesty International is worried about when it comes to these elections that have turned into a war in Osun State. Well, the reason why we are very much worried about what is going on in Osun State in the build-up to the election is because of the fact that there is quite very high level of violence across the state, particularly in 12 local governments and Osogbo, the state capital, where the violence is more rampant. And analysis done has shown that at least 29 people have been killed over a small period of time, and the majority of these killings took place between May and July. And these are human beings that have been killed. Attacks, in assaults, in violent attacks with many moves. And this shows that what we are seeing in Osun State is very dangerous. It can escalate and it can endanger people's lives. And it is time to bring an end to this violence so that people can go out freely and fairly and vote and go back to their activities without fear. And we are deeply concerned, especially following very hateful comments, very hateful instructions given by a senator from the ruling APC to his followers to kill members of other political parties or opposition parties. And this is dangerous. This is the first time in this dispensation where a top official or a top politician is coming out openly and in public calling on people to kill other human beings because of political difference. This is something big, and this is something that will tell us the
the Senator Farahan on another TV station where he said it was an AI video. Verification about whether that is an AI video or not is one that we're waiting for. But Ayo, message we go ahead and. Thank you, Kayla. You know, it is not a secret anymore. The word is out there. The position of Amnesty International on this, your organization, for instance, has called on the authorities in Nigeria to promote, protect, respect, and fulfill human rights amidst all of the disturbing signs of violence, intimidation, and allegations of interference ahead of this governorship election coming up in a few days. From what you know, what you see, and all of the facts that are available, where is all this coming from? It would seem like every election cycle we talk about this pre-election violence, and that's all. No plans, no retribution, no scapegoats, so to speak, no consequences, and the next election cycle we talk about the same thing. Is that a correct assessment of the situation, or what exactly do you think could be missing that we need to doctor? Well, what is missing is rule of law, due process of law, and making sure that no one, no matter who he is, no matter what his position is in the polity, no one is above the law. Unfortunately, that is not the case, and that is why politicians continue to exploit people's fault line, either religion or politics or ethnicity whatsoever ahead of elections, and they get away with it. In this country, we have a law that prohibits violence against persons. We also have rules that prohibit discrimination. Our constitution is very clear about this. But unfortunately, it depends on who committed the offense. For example, the senator from Osun State was just invited by the police, and he came out and he continued to make very, very spurious claims that the video where he was caught instructing his followers to kill others is AI, which is quite shocking. And the fact that the way and manner police handled the matter is sending a very wrong message, because just imagine if it is the other way around. Just imagine if it is a member of a leading politician in the opposition that says the same thing. You definitely will imagine what will happen to him. I think this senator should be a litmus test for this government to show that it is a government that supports the rule of law, and it cannot have sacred cows, and its members cannot have a license to preach hate, to incite violence. And therefore, what is missing in all this conversation is the rule of law, and the fact that there are people who are above the law in Nigeria right now, depending on which party they belong to. They will be shielded from corruption, they will be shielded from accountability for whatever they do. And that is very, very dangerous, and we have to challenge it and make sure that no one is above the law, and the country is run based on the rule of law and our constitution. That is the only way we are going to have peace, prosperity, economic development, and we can be able to make progress politically as well, and build a good political culture without dangerous people who can just say whatever they like just because they want to vote. But the election in Osun this time is different, because at a point the police announced that they have deployed 15,000 policemen to that state. Just imagine a small state like Osun, 15,000. So the tension is already there. And what we are really concerned is a situation whereby some actions can intimidate people, can harass them, can scare them not to go and vote. And that is when you will end up with voter apathy. And that is how people are deprived indirectly of their civic rights. And these are very dangerous things, because voter apathy is increasing because of fears, mostly about violence, and we are not doing anything about it. And I believe that this Osun election, the people who committed atrocities during this election should be used as an example to send a very strong message that 2027 election is going to be violence-free and with accountability. But there's something that is largely or slightly, whichever way, related to this, something that
former President Obasanjo had said, and he said it quite a number of times, and a few people have also challenged it in terms of how it affects our democratic, our electoral processes. Excuse me, and that's the fact that the democracy we are practicing in Nigeria, bar Africa, is not customized, so to speak, to African systems. We have a generally, naturally patriarchal, monarchical system, particularly in Nigeria and our various cultures. And so, a democracy that preaches winner takes it all doesn't much differ from the same monarchical style of government that we've had over time. Is that an argument that you think could also be fueling this whole idea of electoral violence that we are not even, or do you think it's of value? Yeah, we know that our cultures and our traditions have impact on how we handle matters or how we approach issues. You cannot compare the mindset of a voter or a politician in the United States or in the United Kingdom with the voter in Abuja or in Oshobo. You cannot compare the two. Our cultures have significant impact on how we behave, how we approach things, how we build institutions. But I want to make the point that we are all human beings, and I believe that as human beings, we are packaged to do the right thing. We are packaged to respect the rights of others. We are packaged to respect the sacredness of life. We are packaged not to be violent. Therefore, I don't think that this entire argument is completely right, because as human beings, we have other people who are doing elections without the kind of violence we are seeing in Nigeria, without the kind of incitement we are witnessing in Nigeria. They are human beings like us, and they also have their own peculiar cultures. Therefore, to some extent, I believe that, but to a large extent, I don't think this matters in this argument, because we are meant to do the right thing, and we should do it. We can overcome our cultural differences and the impact of our cultures, patriarchy, hierarchy, and many other different cultures that we have. We have to make sure that we make people understand that even though we have differences in religion, culture, and everything, but doing the right thing is human, and we are humans, and we have no option but to do the right thing. Make sure the election is not war. Election is not about killing people, and election is not about subduing people, harassing them, intimidating them, killing them, overpowering them because you think they cannot do anything. I believe that we should believe that as human beings, we have to do the right thing. There is no any other option. There's been a lot of calls for voter education, voter awareness, and the rest of it. And assignments or tasks always go to the role of INEC, the role of political parties, the role of the voter themselves, the role of civil society organizations such as yours. And historically also we've heard that the Osun elections has recorded something around 35% of voter turnout, and as you have also said, the trend seems to be decreasing over time. How do we address this? It's just, 24, 48 hours or so to the election, and we're still talking about this. What are the chances? What do you see happening? What kind of voter turnout do you anticipate in the on Saturday? Well, definitely, first of all, we should expect voter out, because the build-up to the election, the unfortunate remarks of that unfortunate senator, and many other incidents, like 73 incidents recorded over the last between May and June, will definitely discourage a lot of people. Those who love their lives and want to live their lives will definitely avoid polling units on Saturday. And it's not because they don't want to vote, it's because they want to live. They don't want anybody to kill them, because they decide to vote in different political parties.
a ní ká fi tó wa létí ni ìròyìn tó jáde wípé Francis Fádáhùnsí tó ní kí wọ́n pa ẹni tí kò bá ti jẹ́ ẹgbẹ́ APC lọ́jọ́ ìdìbò. Wọ́n ní láti ọjọ́ yẹn gan títí lọ́jọ́ ìdìbò àwọn máa pa ẹni tó bá ti jẹ́ APC ní International Amnesty. Àwọn rèé wọ́n wá gbé ìgbésẹ̀ wípé wọ́n máa fi wọ́n ṣe àpẹẹrẹ, wọ́n á fi wọ́n jófin wípé nítorí kì í ṣe Nàìjíríà nìkan ni wọ́n ti ń dìbò. Irú kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí kò yẹ kó máa ṣẹlẹ̀, irú pàápàá di Ọlọ́ṣun ẹgbẹ́ thousands of ọlọ́pàá tọ́nà ti kó síta báyìí ni láìsí lójú ogun. Òun lè bá wa ń wò yẹn o, àwọn tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí Facebook a fẹ́ fi àwòrán bàbá Fádáhùnsí Francis àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá, àgbàlagbà nítorí òṣèlú. Ẹbẹ̀ náà pé kí nìkan tó tẹ̀ ti ṣe gan sọ́ṣun, àti ẹ̀fẹ́ rí nǹkan tẹ̀ ti ṣe sọ́ṣun gẹ́gẹ́ bí sínétọ̀. Kí ni nǹkan tẹ̀ ti ṣe sọ́ṣun o, wípé ìgbà tí mo ti jẹ́ sínétọ̀ rèé o, àwọn nǹkan tí mo ti ṣe lélẹ́yìí o, omi ni mo ṣe o, iná ni mo ṣe o, ètò ààbò la pèsè sórí ará ìlú o, kò sí nǹkan tó jọ. Ẹ̀dẹ̀ wá fi ọwọ́ ńlalẹ̀ fáwọn èèyàn pípa kí ló dé? Ẹgbọ́n kan táwọn oníwèé ìròyìn sọ wípé nígbà tí wọ́n bá ti lè máa dìbò pẹ̀lú ìrọ̀rùn ní àwọn orílẹ̀-èdè káàkiri pé kí ló dé táwọn náà ò lè ṣe the same thing nínú Nàìjíríà? Ẹgbọ́n kí ló dé táwọn náà ò lè ṣe rẹ̀ nínú Nàìjíríà? Ṣebí wọ́n ń dìbò níbòmíì, ṣebí democracy lẹ ní ẹ̀ ń practice. Kí ló wá dé tẹ́ ẹ wá intimidate àwọn èèyàn? Kí ló dé tẹ́ ẹ ń fi agbára tẹ́ ẹ ń kó ìbẹ̀rù sọ́kàn àwọn ènìyàn? Àwọn èèyàn ò ní lè jáde, ẹ ti kó ìbẹ̀rù sí wọn lọ́kàn kẹ́ lè bá ṣe bó ṣe wù yín lọ́jọ́ ìdìbò. Ẹ̀dẹ̀ ń dìbò náà lágbàtẹ́ tí ń dín náà ààrẹ jẹ́ àrómìíra, kò sí ìyípadà nínú ìlú. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olóṣèlú, tẹ́ ẹ jẹ́ adarí, tẹ́ ẹ wà ní National Assembly, ẹ̀yin lẹ ń jọrọ ẹ̀. Ọ̀tọ̀ làwọn tó ń dìbò, ẹ̀yin tẹ́ ẹ kágbádá sọ́run bẹ́ẹ̀, ẹ̀yin lẹ ń jẹ èrè inú ìlú. Ṣé bí àwọn ìyá kan ni wọ́n pín 1,000 fún yìí báyìí? Ẹjọ́ kí ni kí wọ́n fi 1,000 ra o? Kí ni kí ìyá àgbàlagbà tẹ́ ẹ fún ní 1,000? Àwọn ìyá àgbàlagbà tó yẹ kẹ́ ẹ pèsè ètò ìwòsàn fún lọ́fẹ̀ẹ́, ètò ìwòsàn, ètò fún àwọn arúgbó, ètò fún àwọn àkàndá ènìyàn, ètò fún àwọn ọmọ. Èwo lẹ ṣe nípínlẹ̀ Ọ̀ṣun, èwo lẹ ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin adarí? Ṣùgbọ́n wá di ọjọ́ ìdìbò gbogbo yín ẹ wá ń wá Àpábíọ̀ náà kúrò ní National Assembly, ó wá sọ́ṣun, gómìnà Ẹdó òun náà wá nítorí pátì ẹ̀ ń wára yín kiri. Wọ́n jíyàn gbé lọ́yọ̀ọ́, a ò rí kẹ́ ẹ sọ̀rọ̀, àbí Ọ̀yọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá? Wọ́n ń jíyàn gbé lọ́ṣun, ṣé wọ́n jíyàn gbé lọ́ṣun ni? Níbo ni Francis Fádáhùnsí wà nígbà yẹn? Èèyàn mélòó lẹ ti rescue tí wọ́n jí gbé? Gbogbo àwọn bàbá tí wọ́n gba ilẹ̀ wọn oko obì lọ́ṣun, ṣé ẹ dúró fún wọn ni? Ṣé ẹ gbẹnu wọn sọ̀rọ̀ ni? Ṣé ẹ jà fún wọn ni? Ẹ ṣe mọ̀ wípé ẹ wá nífẹ̀ẹ́ àwọn ará ilẹ̀ Ìjẹ̀ṣà, ń pa àwọn èèyàn mi, ń pa àwọn wọ́n wá ń pa àwọn èèyàn àwọn. Ẹ ǹlẹ́ o, àjàlá ta ń nà ọ́, ẹ̀ ń para yín, ẹni wọ́n ń pa àwọn èèyàn. Ṣé Fúlàní ló wá ń pa yín ni? Ṣé bí ẹ̀yin náà lẹ ń para yín? Àwọn bàbá tí wọn ọ̀tẹ́ni tó ń dé inú oko mọ́, bàbá Francis Fádáhùnsí, ẹ rí àwọn bàbá tí wọ́n ti gbalẹ̀ lọ́wọ́ wọn oko kòkó ní Ọ̀ṣun, tí wọ́n kó tractor, àwọn Chinese tí wọ́n kó ọkọ̀ wọn wá síbẹ̀. Tẹ́yìn sọ wípé ìjọba fẹ́ ṣe nǹkan kan, kí ni ìjọba ti wá ṣe nípínlẹ̀ Ọ̀ṣun? Ẹ rí yẹn. Ṣùgbọ́n wá kù fẹ́fẹ́ kí wọ́n dìbò, ẹ ṣe mọ̀ wípé àwọn lè máa pa àwọn èèyàn mi, àwọn lọlé ọba mímọ̀. Ẹjọ́ gbogbo ará ilẹ̀ Ìjẹ̀ṣà ìyókùn ìyanra òyìn pẹ̀lẹ́ o. Ọba mélòó ló wà nílẹ̀ Ìjẹ̀ṣà o? Wọ́n ní àwọn lọ sí ọ̀dọ̀ junior ọba, senior ọba ò sí nílé. Ẹjọ́ ẹ má bínú, ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ sáàrin yẹn o. Fídíò tá a rí tí Francis Fádáhùnsí ti sọ̀rọ̀, wọ́n ní àwọn lọ sọ́dọ̀ junior ọba, àwọn lọ sọ́dọ̀ senior ọba. Ta ni junior ọba, ta ni senior ọba láàfin Ọwá o? Ẹjọ́ bá wa dá sí o. Àwọn tí wọ́n pera wọn lágbàlagbà tó fẹ́ tún ìlú ṣe leléyìí o, kọ́ bá wa fi wọ́n jófin. International Amnesty wọ́n ti wá sọ̀rọ̀ báyìí, wọ́n ní àwọn á fi wọ́n ṣe scapegoat. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kéèyàn sọ síta. Nígbà tí wọ́n bá ti lè sọrú ọ̀rọ̀ yẹn síta, kí lẹ mọ̀ tó ṣẹlẹ̀ lábẹ́lé?
èèyàn mélòó lẹ mọ̀ pé wọ́n ti gbẹ̀mí ẹ̀ behind the scene behind the camera èèyàn mélòó lẹ mọ̀ tó ti sọnù nínú ìlú yẹn látàrí òṣèlú. Àwa sọ pé Fúlàní àṣì àwọn tó wà ń díẹ̀ lélẹ́yìí nítorí òṣèlú. Kì í ṣe Fúlàní nìkan ló ń pa wá mọ́ nílẹ̀ Yorùbá, àwọn tẹ́ ń dìbò fún àwọn gan ló ń para ìlú. Eléyìí ti ọ̀rọ̀ tí bàbá yìí sọ ó ti jẹ́ ká mọ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń jáde, ẹ má wá o, arúgbá kan rèé tó jáde, ẹ jẹ́ ká fi àwọn tó ṣe darapọ̀ wá lórí Facebook jẹ́ ká play fídíò yẹn fún ọgbọ́n pé kí lọ́mọbìnrin lòun rí torí ìgbà iná sọ pé ẹ play ẹ̀ àárí o nígbà tí wọ́n bá ti fún ará ìlú ní dátà tọ́hàn dẹ́ wọn fún wọn níná báwo ni wọ́n ṣe fẹ́ rí dátà mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ìlú. Iná ni tíná bá ti wà gbogbo kan tó ń lọlẹ̀ ẹ̀ máa rí, ṣùgbọ́n wọ́n mọ̀ sọ ará ìlú sínú òkùnkùn. Àní federal road, gbogbo ọ̀nà federal road tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ojúṣe ẹ̀yin sínétọ̀ ni láti pàṣẹ ẹ̀ nínú National Assembly bọ́tẹ̀ kówó ẹ̀ fún yẹn máa kó sápò ni. Iléṣà Wesley hospital ẹ lọ síbẹ̀ kí ló wà ń bẹ̀? Gbogbo ẹ ti dahoro. Ẹ dẹ̀ ní ẹjọ́ ọmọ Ìjẹ̀ṣà, ẹ dẹ̀ ní ọjọ́ ọmọ Ọ̀ṣun. Ìwòyí láàárọ̀ yín tẹ̀sẹ̀ wá mọ̀ pọ̀ ọmọ Ọ̀ṣun ni yín. Ní àdúgbò àwọn ní constituency àwọn lè á máa pa àwọn èèyàn mi. Ẹ mọ iye èèyàn tó ti pa nínú ìlú ni, ẹ mọ èèyàn tí Fúlàní ti pa ni, ẹ mọ èèyàn tí àwọn Chinese tó ti ṣe lọ́ṣẹ́ nínú oko ni látàrí góòdì tí wọ́n ń wà nílẹ̀ Ìjẹ̀ṣà ní Ọ̀ṣun. Sínétọ̀ mélòó ló sọ̀rọ̀? Wọ́n ti pé àjọmọ̀ gbogbo yín ni, ẹjọ́ ń kó sápò ẹjọ́ ń jẹ ni. Gọ́tà ẹ lè gbẹ́ gbogbo street tó wọ nínú Ìjẹ̀ṣà tó wọ agbolé ságbolé alátakùmọ̀ṣà kì í ṣojú ṣe yín ni láti gbẹ́ gọ́tà. Ṣé sínétọ̀ gọ́tà ló yẹ kó gbẹ́ gọ́tà gan ni? Nígbà tí ẹ pé wọn tó bá ti ṣàn wá látòkè sọ́wọ́ àwọn ṣíàmánu àwọn kánsẹ́lọ̀ ojú. A ní rí jù báyìí lọ lórí ètò ilé nìí. Ẹ má gbàgbé láti bá wa like, kẹ́ subscribe, kẹ́ lè máa padà jẹ irú àǹfààní nígbàkúgbà tá a bá ti post fídíò. Ó dàbọ̀.